Ẹ káàbọ̀ sí Anything Data pẹ̀lú Ìmí Ọlálékan. Ǹjẹ́ mọ̀ pé nínú Microsoft Excel, bóyá a ti ń ṣe àwọn ìwádìí ráńpẹ́ o à ń ṣiṣẹ́ lọ lórí data náà ni, a wá nílò àwọn ọ̀rọ̀ sí àwọn nǹkan tá a mọ̀ nípa àwọn orílẹ̀-èdè. Ǹjẹ́ mọ̀ pé a lè ní kí Microsoft Excel kó bá wa fi àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn sí. Bóyá mò ń wá pé sí irú àwọn orílẹ̀-èdè tí mo kó jọ sí bíbáyìí, mélòó ni àwọn èèyàn tó ń gbé bẹ̀. Ètò ìṣúná wọn ní ti orílẹ̀-èdè báwo ló ṣe rí, báwo ni ìlú wọn ṣe fẹ̀ sí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bóyá mò ń wá àwọn nǹkan nípa àwọn orílẹ̀-èdè yẹn, mo lè wá sí bíbáyìí sí yìí pé okay o, gbogbo orílẹ̀-èdè tí mo ti kó jọ yìí mò ń wá nǹkan nípa wọn. Ṣùgbọ́n tí bá wá sábẹ́ data type mi ní under data tab nsìn, tí n bá fẹ́ ilé yìí sí, a rí nǹkan tó ń pè ní geography ńbẹ̀. Wípé gbogbo àwọn orúkọ yìí o má kàn rí wọn ní ọ̀rọ̀ abídí nìkan o, bá mi rí ní geography data type. Ẹ rí sí pé ó ti gbé nǹkan kan sẹ́gbẹ̀ẹ́ wọn báyìí. Ó ti bá mi gbé nǹkan kan sẹ́gbẹ̀ẹ́ wọn tó ti fi hàn mí pé wọn kì í ṣe pé ordinary text, wọn kàn ń ṣe ọ̀rọ̀ abídí nìkan. Ẹ wá wo nǹkan tó gbé sẹ́gbẹ̀ẹ́ bíbáyìí, ó ń sọ pé insert data. Irú column tó wà lẹ́gbẹ̀ẹ́ ìsìn population ni mò ń wá bí àwọn mélòó ló ń gbé bẹ́ẹ̀. Tí n bá wá tẹ ilé ìsìn yìí, mo lè wá sísàlẹ̀ kí n wá bí tí population wà pé ó yá population bá mi kọ sí. Ẹ rí pé ó ti kọ iye population àwọn tó ń gbé bẹ́ẹ̀ sí. Tí n bá tún sọ pé mo tún fẹ́ ṣe ìmí o, mo tún tẹ̀ pé mo wá GDP wọn, ẹ jẹ́ n lọ síbi tí GDP wọn wà. Ẹ rí pé ó ti bá mi kọ sí. Ká wá tún sọ pé mo fẹ́ wo pé báwo ló ṣe fẹ̀, kí n tún wá sí bíbáyìí kí n sọ pé area wọn. Ẹ rí pé ó ti bá mi kọ bó ṣe fẹ̀ sí. Kí n wá sọ pé mo ti ẹ̀ gbàgbé country kan mo fẹ́ fi sí nsìn. Ẹ rí pé bí mo ṣe kọ́, ó ti ń sáré lọ gbé sẹ́gbẹ̀ẹ́, ó ti bá mi sọ òun náà di geography. Tí n bá wá síbí ẹ mọ autofill ta ṣe ń gbà yẹn, ẹ rí pé ó máa bá mi fi yẹn náà kún. Ó máa bá mi fi yẹn náà kún bẹ́ẹ̀.